káàárọ̀ o, ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́ o, ẹ káalẹ́ o. Èmi ọmọ yín náà ni o, olólùfẹ́ yín mo tún dé o. Ohun tí mo mú wá fún gbogbo wa lónìí fún gbádùn wa, pàápàá jùlọ àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, òun ni orin ìpínlẹ̀ wa. Torin náà wá lọ báyìí pé iṣẹ́ wa fúnlẹ̀ wa, fún orílẹ̀ ibi wa, ká gbéga, ká gbéga, ká gbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ká jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ẹ ṣé, a dúpẹ́ o.